lórúkọ ibi tí a wà yìí? Ibi tá a wà yìí Kóbà náà ń pe àdúgbò yìí. Bí wọ́n ṣe kọ yìí ló ń jẹ́ Kóbà. No, àdúgbò tá a wà yìí Kóbà. Kóbà. Tí wọ́n ti ń sun ewé tábà, tí wọ́n ti ń yan ewé tábà. Ibi tá a wà yìí. Ẹ ti rí ibi tí wọ́n ti ń dáná sí i lábẹ́nú. Ewé tábà tí wọ́n máa ń gbìn ní agbègbè Òkè Ògùn. Tó bá yá wọ́n á já ewé yẹn, tó bá já wọ́n á fokùn só sínú ilé. Tó bá fokùn só sínú ilé, abẹ́ ibi tí wọ́n á ti dáná sí leléyìí, tí wọ́n á fi ṣe tó fi máa gbẹ. Tó bá ti gbẹ, àwọn tá bá rí àwọn tó máa ń wé tábà ń gbà kan tó yàtọ̀ sí sìgá, tàbí àwọn màmá àgbàlagbà tó máa ń mu ìkòkò gúsọ̀. Irú èyí tí pakásùmù máa ń lò nú eré. Bẹ́ẹ̀ni. Tó ṣe kọ̀ǹkọ̀rọ̀ báyìí. Ewé tábà yìí, locally made tábà yìí, òun ni wọ́n máa ń kó sínú ẹ̀, wọ́n á wá fi ògùn náà sí i lórí. Tí wọ́n máa ṣe, tí wọ́n máa rúfin táwọn màmá yẹn máa ń mú ń gbà kan. So ibi tí wọ́n ti ń ṣe leléyìí. Locally made. Àti rí i pé amọ̀ gan ni wọ́n fi kọ́ ilé yẹn, wọn kì í rẹ̀. Tó bá yẹ pé a rí inú rẹ̀ wọ̀, gbayawu nírú rẹ̀ máa rí. So àwọn pákó wà ń bẹ̀, wọ́n á wá so okùn tẹ́rẹ́ síbẹ̀. So lára àwọn okùn tẹ́rẹ́ tí wọ́n so síbẹ̀ yẹn, ara rẹ̀ náà máa so ewé tábà yẹn mọ́. Ṣé wọ́n pé green léwé? Bẹ́ẹ̀ni. Tó bá ti wá dáná sí i, tó bá ti ṣe ló fi máa ń tọ̀nù di brown. Tí a fi wá pàwọ̀dà. Ẹ mú wa dé ẹ̀yìn ẹ̀ náà. Ewé tábà yìí náà máa fi ń ṣe àṣà. Tí àwọn agbórógbó máa ń tọ́lá. So wọ́n á gún ewé tábà yẹn, wọ́n á fi kán ń gún tí ó kúnná. Òun làwọn yẹn máa fi ń lẹ orí ahọ́n. Wọ́n máa ń pé wọ́n máa ń mu tábà. Àwọn arúgbó yẹn náà máa ń mu ìkòkò gúsọ̀ náà láyé ìgbà kan. Àwọn ọkùnrin gan, àwọn náà máa ń wé tiwọn bíi sìgá. Náà máa ń wé. Ó dàbí igbó tó ń mu ní ìsìn. Tó ń mu ní ìsìn, wọ́n á wá fi ìṣáná ràn. Àwọn bàbá wọn náà máa ń mu tábà bẹ́ẹ̀. Kí wá ní ìwúlò tábà tí wọ́n mu náà? Kò sí ìwúlò kan bẹ́ẹ̀. Bí kéèyàn sọ pé èèyàn ń jobi, wọ́n mu sìgá, wọ́n mu. Fún ìpanu. Ìpanu lásán náà kàkùn. Pé àwọn fi àbí àwọn tó ń mu egbògbò olóró tí wọ́n mu náà nísìn. So this is the locally made one táwọn bàbá yẹn máa ń lò nígbà kan tiwọn. Ibi ìbáyìí odidi iléeṣẹ́ ni báyìí fún àwọn tí. Àwọn kan ló ti wó yìí. Ọ̀kan tún ní ọ̀hún yẹn. So wọ́n máa ń ní tó máa ń tóbi gan-an. Ibi tí wọ́n ti dáná sí i, kọ́fà ibi náà rẹ̀ ibi irú wo. Ṣé o pé iléeṣẹ́ búrẹ́dì náà wọ́n máa ń dáná? Wàá rí i pé tóóró lòún rí. Bẹ́ẹ̀ni. So àwọn kò fi ṣó igi rìntìrìntì tí wọ́n fi ń dáná rẹ̀ yìí náà. Ojú ihò kejì náà tún nù. So igi rìntìrìntì tí wọ́n máa ń sọ sí tí wọ́n máa fi dáná nù. So the more tí ibi tí èéfín yóò ti máa gbà jáde yẹn. So iná yẹn máa wá hit green tí wọ́n ti so nínú ilé. Torí kí àwọn èéfín wọn lè máa jáde ni wọ́n ṣe ihò tó pọ̀. Àkòṣewé tábà bí ìmọ̀ bí tá bá ń lọ. Ẹ mú wa dé. Ibi àwọn igi tí wọ́n fi ń dáná rẹ̀, ìwà rí pé igi tó tóbi ni wọn ò ní làágàn. Bí wọ́n ṣe gbé sí ní odidi àwa nu. mọ ìrókò tábà tá a bá rí màá fi hàn yín.